mesa kade ti je ke Babaara kabasa. Babaara tí kọ́mẹ́dì ìyàwó tujú ká ẹ̀fẹ̀ tó mọ́tò wá lọ́dọ̀ wa lẹ̀ ó ti gan àwàdà pẹ̀lú ẹ̀rín àrílá mi lójú ọ̀kan òjọ̀gbọ́n kọ́mẹ́dì tó pa kékeré Babaara kọ́mẹ́dì ni ọmọ dáadáa ọmọ dáadáa ọmọ dáadáa ọmọ dáadáa ẹ̀yin ọmọ dáadáa. Bàbá dáadáa. CMA. Gẹ́gẹ́ gẹ́gẹ́ kò gbọ́dọ̀ bàjẹ́. ọmọ dáadáa. ọmọ dáadáa. 1, 2, 3, go! Mo dẹ̀ wá lẹ́kì pátó mi tó mú àyà. Ó yá ẹ má sáré. Ẹ má sáré. Ẹ má sáré. Ẹ má sáré. Ókè ẹ sáré o. Ẹ sáré o. Ẹ má sáré. Ẹ má sáré. Ẹ má sáré. Orin yín pé sá. Kí ni ìtumọ̀ gbogbo orin tẹ́ ẹ̀kọ́ yẹn? Ẹ má sáré, ẹ sáré o. Ta ni lé yín ta lè lé? Ta ló sáré kiri nínú yín? Ẹ fi orin náà dáadáa. Ẹ fi ń dìsọ̀kù nínú ilé. Kí ló ṣe yín gan-an? Ẹ má tẹ irú rẹ̀ mọ́. Orin gidi. God bless you. Èmi náà tí ó wú bẹ́ẹ̀ láti. Bẹ́ẹ̀ni. Àpò sípò gan-an. Kẹ́ ẹ máa wò ó, dáàdì dáadáa ni mí o. Àmú náìsì gan. Ní àdúgbò wa níbi tá a ti kókó lọ́hùn, àwọn ọmọ kéékèèké wọ́n máa fẹ́ rí mi ní inú wọn máa ń dùn. Kẹ́ ẹ lè bá àmọ̀ pé mo náìsì délẹ̀. Dáàdì kí ló fẹ́ ṣe? Ẹgbàjọ ẹgbẹ̀rún yìí. Ẹ gbàdá mi. Ẹ lọ yọ 50 naira mẹ́ kẹ́ bá kọ́. Kúrú méjì sí àbọ̀. Ẹ̀yin ọmọ dáadáa. Ẹ wò kéde o. Mo dá ìlú. Bí àdúgbò wa náà wọ́n máa ń sùn mí ni wọ́n máa sùn báyìí ní ká báyìí. Dádì o. Àárọ̀ ọ̀sán alẹ́ ọmọ kékeré ìdálọ́dọ̀. Yóò dáa fẹ́ ọmọ dáadáa. Ẹ tẹ̀ ti wà rẹ̀ ní ìsìn. Àpẹẹrẹ nu. Ọmọ dáadáa. Wọ́n lọ ń lu ṣẹ̀gẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni ẹ̀ Wà á ní ilé ọmọ bóyá o máa dá láìkì láti ra pọ̀ mọ́jọ mi. Wà á lọ wá bá mi lu ṣẹ̀gẹ̀rẹ̀. Àkọsálà. Ó fẹ́ ṣẹ̀gẹ̀rẹ̀ lù dáadáa. Ẹsẹ̀ kẹsà. Níbo náà ti ń ta àkọ́ ládùúgbò yìí gan-an? Dádì ó jìnà gan. Ọ̀rẹ́ ẹ jìn gan. Ọ̀nà ẹ̀ jìn gan. Abájọ. Mo rí pé gbogbo ẹ̀ náà rí wákan. Bẹ́ẹ̀ni. Ó kàn wù mí lómi kàn dùn. Àdúgbò wa dà dádì. Àmọ́ ẹjọ́ bó ni bọ̀bọ́ yẹn gangan bó ló ti lọ ra nǹkan tó ṣe pẹ́ tó yìí. Dádì mo sọ fún yín lẹ́ẹ̀kan mo yóò jìnà gan. Ó jìnnà gan. Àti kò seriously ó ṣe wá jẹ pẹ̀lú táìmù yìí làwa kó dádúgbò yìí ọ̀wọ́n gbogbo epo ó wà á nílé máa rí ọ̀kadà gbó lọ síbi tá a ti fẹ́ ra nǹkan. Ìmọ̀ bẹ́ẹ̀ ẹ tiẹ̀ sọ báyẹn. Ẹ̀sùn táìmù àtẹ wá dé. Epo wọn gbogbo ẹ̀wọ̀n àwọn èèyàn béèrè ọṣẹ mọ́ epo náà ń béèrè. Ẹni sànjọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ lábàá béèrè ọṣẹ kí làwọn Nàìjíríà rí. Kí ló tí wọ́n ń garùn kó o lè ga tó jọ ọlọ́mọ tó wà. Fẹ́ǹsì ilé mi gan ó ga jù ẹ́ lọ. Láti ṣe fẹ́ rí lẹ́yìn fẹ́ǹsì lọ. Ó pẹ́ gan-an. Mo lè láìkè gan ọlọ́run. Ó mọ. Bàbá ẹ̀ kan. Ó máa fojú jọ màmá ẹ̀ o. Bí kò ṣe ń wọ ẹ̀yìn, màmá ẹ̀ ló máa jẹ́ olùjọ àbẹ́ ẹ̀. Mo fi kíní kan jọ dádì mi o. Kí nìyẹn? Mo fẹ̀rí jọ. Orí ọ̀dà. Bẹ́ẹ̀ sọ. Ẹ̀yin ẹ̀rẹ́ rẹ̀ fi dádì. Àbí mi dádì ẹ̀. Irọ́ ayé sí ẹ̀yìn. Mi lè jẹ́ dádì ẹ̀. Ẹ dúró bóló sí lọ ra nǹkan gan. Ó yẹ kó ti dé. Dádì ẹ̀ náà wọnú ilé lọ́wọ́ báyìí kó ṣe ń jì wá. God bless you. Ọmọ dáadáa lọmọ ẹ̀. Nítorí jẹ́ kí n láìkì ẹ̀ nìyẹn. Bọ̀
iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àti fi rán mẹ́nu tó bá dé lóru bí tó ti máa bá mi lé ẹ fọkàn balẹ̀ ẹ máa gbádùn mi gan. ọmọ yìí sọ bẹ́ẹ̀ ọmọ yìí ó sọ bí ó kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́ máa ẹ wò ẹ ní sùúrù mo bọ̀ mo fẹ́ lọ rèé tán. ìyẹn náà dára di ẹ rà sà. Ó jìnnà bá náà ni. Wọ́n sọ fún ni, ó jìnnà gan. ó ti sọ fún aláṣẹ kan ọ̀dọ́. Dáàdì ẹ̀gẹ̀wé jẹ́ wa. Dádì nǹkan. Dáàdì òde. Mo ti sọ fún mi tí mo ti ọmọ dáadáa ọmọ dáadáa mo ti bèrè rí. sẹ́ẹ̀tì àwọn ọmọ dáadáa. ó sì fi wọnú ilé lọ torí òjò tí mo wọ lóde ló ti fẹ́ rọ. ní tí mò ń sọ kò yí ọ ní sẹ́ẹ̀tì náírà lélẹ̀ àìní pé 150 tó sẹ́kù nínú 200 nígbà tó yẹ wá tó Ókè mi mọ̀ pé tẹ́ ń sọ nìyẹn ṣá. Ṣé pé bẹ́ẹ̀ ṣe fún wa lówó ní pé ká yọ 50 naira. Bí mo ṣe débẹ̀, mo ra biscuit 50 naira. Wọ́n bá ní pé àwọn kò ní change. Mo á ní pé ẹ mú sweet 50 naira wá. Ó tún ní àwọn ò ní change. Wọ́n bá ní pé mo bùkàn jàn. Mo ní ẹ mú pure water 80 naira wá. Mo sọ pé àwọn ní change nìyẹn. ọjọ́ wa yìí Pé kò lè tó gbó wa. 20 naira. Bẹ́ẹ̀ ni ṣá. nígbà tó tún wá máa gba owó ọ̀hún ó tún jẹ́ owó tó ti funfun tán. Ó sọ bí ó lẹ́ náìsì. nǹkan tó lọ rà dà bá mi gbé. bí nǹkan tó lọ rà wá máa wò mí. Dáàdì bẹ́ẹ̀ pín fún wa ní. ọmọ mi ó mọ̀ wá mi. ìwọ́n tiẹ̀ bọ́ sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. ìwọ bọ́ síbí. ṣọ́ra àwọn tó ń wò yìí àwọn sẹ́ẹ̀tì àwọn olórí burúkú ó lè máa bá lù wọn. gbẹ́sẹ̀ kẹrẹ lọ́wọ́ ẹjọ́ ní ìmọ̀ nǹkan tó máa ń ṣe wọ́n náà bẹ̀rẹ̀ láyéláyé ẹ̀ máa kó nǹkan mi jáde wá fáwọn wèrè mọ́ ó yá láti èní lọ ẹ wo bí dáadáa ẹ wo nílé yìí sẹ́tìrì ẹ má ẹ fà nẹ́fà wọnú ilé mọ́ ẹ jáde. Dádì ẹjọ́. ẹ jáde jọ. Dádì ẹjọ́. ẹ jáde. idiot. tó wá rí wọ àbọ̀bọ̀ padà sórí ìtẹ́ nǹkan ṣe o tó ráwọn tó ń wò yẹn wọ́n ti fẹ́ fi nǹkan ṣe o láyé wọn mi gbọ́dọ̀ rí wọn bí báyìí mọ́. Ìgbọ̀rọ̀ ìrẹsẹ̀ wọn bí gan mọ́. God bless you ọmọ dáadáa sórí kìíní no problem máa lọ dájẹ. Dáàdì ẹ mọ jàjẹ èmi náà lè jẹ. ó lè jẹ. Èmi náà lè jẹ. ó lè jẹ. Mo lè jẹ. ó lè jẹ bí eléyìí God bless you. Dáàdì ẹ ti jẹ mẹ́. ó lè jẹ bẹ́ẹ̀ ó lè jẹ bẹ́ẹ̀. Dáàdì ẹ ti jẹ ṣé ẹ tún dá súùtì náà mú jẹ̀díjẹ̀dí ní ọ̀pá yín. jẹ̀díjẹ̀dí ó bá pa èmi. Bẹ́ẹ̀ni. jẹ̀díjẹ̀dí máa pa èmi. Bẹ́ẹ̀ni. jẹ̀dí ló máa pa ìyá ẹ̀. Ah, ó yẹ Daddy, òwe Daddy ó jẹ tó bá mí tiẹ̀ lọ. ṣe pé màmá ẹ̀ bá dáa ni tí màmá ẹ̀ bá jẹ́yàn gidi ìbọn yẹn kó wà nulẹ̀ pẹ̀lú mi bíbá yìí ó lọ yẹ kó máa dáná fún mi. Dáàdì ẹ yá fi bẹ́lẹ̀ jáde ọmú kínní yìí ni. oh serious. Dáàdì ẹ dákun. so jẹ́ kí kankan yẹ jẹ́ kí kankan yẹ lẹ́nu. sórí omi àti bisikíìtì àti sísì fúnra yìí òun ló máa fi jẹ́ǹjẹ alẹ́ òun náà ló tún máa fi jẹ́ǹjẹ àárọ̀ la mo promise. Dáàdì yóò já mi dáàdì ẹ dákun. wàá já mi tó bá já mi. Dáàdì ẹ dákun. Dáàdì ẹ dákun. máa ṣe é léṣe. Dáàdì ẹ dákun. máa ṣe é léṣe. ọmọ dáadáa ọmọ dáadáa.